rẹ̀ kó ó tẹ̀ ó fà tẹ́tẹ́ di ẹ wò mí kí n jókòó. ìyá ẹlẹ́mu owó ẹmu tí wọ́n jẹ yín ìwọ̀n sàn kọ́dà ẹ bá mi tẹ mọ̀ mí sí fún ẹ ṣeun tó yẹ káyà mí ni mo lè mojówó òun kó àbọ̀rọ̀ pé ó jí mi lóru pé òun ṣe báyìí lóru wá ní gbogbo ibi tó ń fọwọ́ gbà gbogbo bẹ̀ ló ń lù mí. ọ̀kẹ́ mẹ́rẹ̀ẹ́rẹ́ àwọn náà fẹ́ sọ pé ó lè fẹ́ fi kúkú mi rẹ̀. ọba torí bọ gbogbo akègbè ẹmu kò gbé. tí ò sí nǹkan tẹ sọ pé àwọn mẹ́mu. èmi fi taratara mẹ́mu onígbà tí màá máa mú. ẹ kì í mẹ́mu ẹ kì í mẹ́mu. ìyá àti bí ṣe bẹ́ẹ̀ mọ̀ n ó fowó rẹ̀ ránṣẹ́ sí tẹ́ mú fún arábìnrin àlejò ní mí nínú ìlú yìí mo fẹ́ máa rin ìrìn àjò gan ṣùgbọ́n ọjọ́ tí ń bora mo pé tí n bá rí ibi tí wọ́n fi ẹ̀gbẹ́ lélẹ̀ sí kílẹ̀ ò mọ́ kó tó di pé wọ́n máa lọ ìrìn àjò tí mò ń lọ. ìyín ò le sórí ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ kó tó di ibi pé ẹnìkan lè láyà kó gbà ọ́ nù ìlú wa yìí ó kọ́kọ́ dáàfin náà á lọ fi ẹ̀ hàn ọba wa ní. ó ṣe dáa gan-an ìlú ìwà kò má nà lórí nígbà tí ní ọba ìlú ó dènà kémi náà ò fara hàn sí kábíyèsí pé n ó gbà bí kọjá o. ẹsẹ ti ṣe tán ẹ má gbàgbé owó tí. ẹ̀wọ̀n sàn. so wọ́n mọ nǹkan tá a ṣe ni pé ó bá ń tọ́jú ẹ̀mú mi lẹ̀ tó bá ilé dín yọ ọ́nú owó rẹ o bá ń tọ́jú rẹ̀ ṣé tó bá ti padà ló àsanwó ẹ̀mú tí mo san kí n tó lọ. ẹ̀yin olóyè ẹ wò ó kí láti ṣe sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ìlú yìí tó ṣe pé bí wọ́n ṣe ń jẹ́ wúrẹ́ ni wọ́n ń jádìyẹ ṣé àwọn apá àtúnlẹ̀ ṣẹran nínú ìlú yìí mọ́ ni ọ̀rọ̀ òun tójú sú mi bọ̀ o ẹ̀yin ajá wá nǹkan ṣe sí. ọ̀kàrẹ̀ ìyálòde sáwà pé irú èní yìí ni ò yẹ kí olóyè ọ̀tún wá sáàfin pẹ̀lú ọ̀rọ̀ pàtàkì tá a jókòó tì yìí ẹ̀yin gẹ́gẹ́ bí ààrẹ sọ ọ̀rọ̀ tí mò ń gbọ́ láàrin ìlú ni pé àwọn olóyè náà là ń ṣe agbódegbà fún àwọn ọ̀daràn yìí. ẹ̀yin ìyálòde jọ̀ọ́ fún gbẹdú lọ́wọ́ ẹ̀ fún fòkègì èyí kọ́ gbọ́ bọ́jà ń bá ń fẹ́ rí di ìwé ń gbéwúrẹ́ kan gbégú tán náà yìí eléyìí ọdún ilẹ̀ yìí ká kún àjọ ká bá a ṣe pàdé ká lè má láyé ìhùyé à ń fẹ́ ìrì bẹ́ẹ̀ tèrí ó lè wéyìn náà ló lè má pàṣẹ ó lè léèkì àkàrà. ẹ̀yin olóyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí balógun sọ pé ajá òyì ló mehoro òyì lé ká ké sí àwọn ọ̀dọ́ ká lè mọ ọ̀nà tá a gbé gbà tó lè òfin níjà láàrin ìlú yìí mọ́ ó ṣe kókó. kábíyèsí ọ̀dà ẹ̀yin tá a bá ránṣẹ́ kan ọ̀tún ni kẹ́ ẹ jẹ́ aràn torí mo fura tó lóye ọ̀tún o n tó fà kí ọ̀tún oyè fún wa bí. olóyè òsì àṣìpà kábíyèsí mo mọ̀ pé mo rọ́ lóye ọ̀tún ṣẹ́ ni ẹ ti gbàgbé ni. kábíyèsí o kábíyèsí o. pẹlẹngẹ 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 ọba kí ọ. yóò dáa fún ọ inú rẹ ọba dùn. níwà gbègbè o mo jìnnà sọba níwọ̀n ẹgbẹ̀fà arọba fún lọba ń pa kábíyèsí wọn lọba fún wọn. ọba kí ọ. kábíyèsí o arákùnrin yìí mo rí níbi tí mo ti mẹ́mu lọ́dọ̀ ìyá ẹlẹ́mu èmi àtàwọn ẹlẹgbẹ́ mi níbi tá a ti mẹ́mu ń bẹ̀ ni mo rí i ló sọ pé òun kúrò ń lu òdì kejì òun ń lọ ìdálẹ̀ nílùú òdì kejì ń bí pé òun rí pé ọjọ́ ti borí òru ti ń ru mọ́ òun lára o èmi o kémi bá òun wá ibì kan òun kóun lọ kóun fara soko sí tí ilẹ̀ bá ti mọ́ tó bá dìdájí kóun máa lọ ibi tí òun fẹ́ lọ wọ́n wò ó pé àjèjì ògì wọ̀lú kí onílẹ̀ máa mọ̀ kí n kúkú fẹ̀ kan kí n fi mú dọ́dọ̀ yín kẹ́ bá mi wò ó òun rèé òun mo mú wáyé o kábíyèsí o. ẹ̀yin dákẹ́ òjò má bínú arákùnrin kí ló gọ ẹ. olóhùndé ni olóhùndé ẹ wo ẹ̀yin olóyè ṣé ẹ rí ipò pẹlẹngẹ yìí náà lọ́pọlọ kódà kú làákàyè. látàbàbò. ìlú ọlọ́sàn. nígbà mo wọ̀ ìlú yìí ìlú náà tutù ó rẹwà pọ̀ alákọ̀ọ́kọ́ ọlọ́dẹ ni mí máa sì máa dáko ẹ̀hún tó fà á mọ́ pa ẹ̀yin á máa rìn jáde ńgbà míì kẹ́yìn ò lọ sí ìdálẹ̀ mi ká tún wò bóyá nǹkan tún lè ṣẹnu rẹ̀ tó mú mi jáde. olóhùndé dákun ọ̀pẹ̀lẹ́ngẹ́
òun pé ìgbà táwọn ń bẹ nílé ẹmu ibẹ̀ lòun ti pàdé arákùnrin. ìdá àti ṣe fàájì ńlẹ̀ ẹlẹ́mu ibẹ̀ ló ti bá mi. ọ̀pẹ̀lẹ́ngẹ́ ṣé ikú àlàmú náà lọ́wọ́ aṣọ ẹ̀ di rádaràdà báyìí ni. Àjàó ń kọ́ ń tiẹ̀. ó lọ oko wájú òun rí oko wájú ń tiẹ̀. sórí nǹkan tá a ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí irú ìró ń borun ilé ẹlẹ́mu náà lẹ́ẹ̀ ti pàdé ara yín gbò jẹ́ ìranu lẹ̀ ń bá káàkiri gbò tí wàá dé sọ́dọ̀ rẹ tí làákàyè sì wá fún ẹ tó fi mú wá sáàfin yìí kì í tí ì le jù ọ̀ dá padà sílé ọ̀dọ̀ rẹ kó lọ sùn títí tèmi àtàwọn olóyè tá a fi jíròrò lérí ọ̀rọ̀ rẹ̀ bóyá yóò bá wa máa gbáàrin ìlú yìí ni o bóyá yóò sì padà síbi ó ti kó ni. àjẹkọ gbọ́ àbí mo ti wí wọn ọ̀dà. mo ṣe jẹ́jẹ́ o ṣe jẹ́jẹ́ o ṣe jẹ́jẹ́ o. máa mú lọlé. bẹ́ẹ̀ bá kó ibi ẹ tọ́ lọ nínú ẹlẹ́mọ náà kẹtọ́ mọ̀ ṣe kẹ́fù kó ibi ẹ̀ náà. òru ti ń rúgbó. kọ́ tọ́jú rẹ̀ o. lọ́ọ́ jókòó tẹ̀lé. olóògùn lọ́rùn kọ́. bó bá tiẹ̀ lóògùn lọ́rùn mo ebi wà ló mú wá yìí. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún wọlé láwọn akọ́ọ̀bù. ẹyin ló mọ̀ yìí. wàá ní arábìnrin. bàbá ni o wá bàbá ni o wá ọ̀rẹ́ mi pè ọ́ láàfáà ni. ọmọ ta ni wọ ládùúgbò yìí. Ògúndàrè ni. ọmọ bàbá aláwẹ̀rẹ̀ ni. bàbá tí ń ṣèbọn mi nù. ilé wọn nu ọmọ dáadáa rí àmọ́ mọ́lé rẹ̀. wò mí ò rẹwà pọ̀. Àwọn ọ̀rẹ́ mi máa ń wí báwọn. àwọn báwọn wọn ò sí nǹkan sọ wò mí ohun àwa fẹ́ fẹ́ ọ. àwa afẹ́fẹ́ ọ afẹ́fẹ́ ọ ṣaya. Ẹ̀yin fẹ́ fẹ́ mi. Yín mélòó? àwa yìí náà ni àwa yìí. Elédùmarè. ó ti yá àgbà nù o ọ̀rọ̀ rẹ̀ ò lé. ọmọ dáadáa rí ọ̀rẹ́ rẹ̀. Olódùmarè tó o bá ń dá àwọn èèyàn gidi wá sílé ayé kò yẹ kó o máa dá àwọn kìíní gíẹgì abara gíẹgì yẹ yìí ṣé èèyàn làwọn eléyìí. ṣáwa. ó mà ṣe o òbí tó bí yín mọ̀ ti fìdí jóná o. ẹnu sáhùn sẹ́nu burúkú rẹ sáhùn ẹnìkan kí n pa àwọn àgọ́ tèmi lẹ́nu orí ẹ̀yin méjèèjì ò pé orí yín burú bí orí eégún tí ń léwèrè èmi fúnra ara ti tèmi èmi ọmọ tí ìyá bí tó fọjá àrán pọ̀n nìwọ wá dúró lójú ọ̀nà ló ń bá sọ̀rọ̀ ó mà ṣe o Elédùmarè èmi fúnra ara ti tèmi nǹkan ti ń ṣe yín o nǹkan ń ṣe yín orí yín ò sì pé pẹ̀lú ara yín ò yá kí ni náà ní ilé ayé yín ni mo wí fún yín o ní ilé ayé yín tẹ́ bá tún ayé yín wá ẹ má pàdé mi lójú ọ̀nà kẹ́ ẹ dá mi dúró kí ni mo tiẹ̀ ń wí náà kí ni mò ń wí gbọ́. dúró mi ò déhùn. wọ́n ní o dúró. ẹ kí n mú fìlà mi. wọ́n ní o dúró ń bẹ̀ dúró ń bẹ̀. ṣe dìjà rẹ o. ó sì máa ń dìjà rẹ. ọ̀dà wò mí wò àtinúdénú báyìí ni tàdán. bẹ́ẹ̀ ni. bá a bá lanú àdán kan àbá kan bàbá tún lanú èkejì àtún bá mi. ẹ bójú oró bá wá kọ̀ bó lóun ò ṣàyà omi mọ́ ìṣe ní ń rù ìṣe ní ń gbẹ òsì bàtà bá kọ̀ bó lóun ò bódò ṣe mọ́ ìṣe ní a máa rù ìṣe ní a máa gbẹ láti bọ́ dúró bá wọn. máa lọ. báńkì baba alágbẹ̀dẹ o kó o pé olójú jíjóná kí wọn o. ọ̀rẹ́ mi inú bí mi jẹ́ kí n ná nìkan. àrùkà wọlé gbà èèyàn yẹ̀yẹ́ yín sọ̀rọ̀. jẹ́ kí n gbà lóòkan oògùn wà lọ. òwò mi bó ṣe ń lọ bó ṣe ń lọ ó ti da ya wa nù. ó ti da ya wa. ariwo kọ́ bàbá gba ariwo ó ti fẹ́ nu oyún dénú. àmọ́ sọ̀rọ̀ ó ní o bára jí ẹ̀ jí o ojú dúró náà. má jẹ́ ń gbé gbàdúrà fún yín. àgbàlagbà. igi adubi igi adubi ọkùnrin kàkàgì. sẹ́rù ń bá ọ ni. ọ̀hún kánjú
nǹkan tí n fẹ́ fi ọ́ ṣe ni. àkóbá lé nìyẹn. ẹ̀yà jẹ̀ fi yún nájú. àkọ́ta àkópè o. ọ̀tá ń jẹ́ òpè ní òlé fọ́hùn. wọn tiẹ̀ bí bàbá o òpè kó fọ́hùn. ǹtọ́ta bá ń sọ̀rọ̀ òun kò gbọ́dọ̀ dùn. ìjàdùn yóò nà ọ́ láyò mò ń bẹ lẹ́yìn rẹ bíi ike. Adigun èmi igi adubi ń pa kúpa bá ṣe pa bàbá kúdóró kúdóró àti bàbá ẹ̀ wọ́n ò wúlò lórí. ẹ ń porí akọni ẹ̀ fi dà lálẹ́ gàrà bàbá kúdóró ọ̀run rere o. ẹ ò mi ẹ gọ̀ fún mi tẹ́ ẹ wíhùn ẹnu bàbá yín ò gbà ohun tẹ́ ẹ wíhùn. mo ṣe rí lóhùn ẹgbẹ́ kí lájú. wò mí ohun tó sọ yìí mo lè ní o má dọ̀là. ó ṣe rí gẹ́lẹ́ ló ṣe o lè má dọ̀là. àwa lọ ti àná. sẹ́yìn tí wàá tó jà ní. wọ́n bí ó ti sọ̀rọ̀ sọ o báyìí ń tọ̀ ó ti sọ̀rọ̀ sọ o bá a ṣe wà á lé ní kò ń so lé kó mọ́ délé o lé so rọyọ̀ kó gbọ́. bàbá pẹlẹngẹ egó ni. lẹ́nu pé wá bá à ń di ayò kí wàá lè tó bá wọn. kí ló fà kú ní ìyókù. abẹ́rẹ́ nǹkan nídìí ayò ẹ mọ̀ gbà mí o. ẹ dayò jẹ. Adigun jẹ́ àná lé. bàbá ń ó fẹ́lẹ́gùn ó jàre fẹ́lẹ́gùn màmá ń ó fẹ́lẹ́gùn ó jàre fẹ́lẹ́gùn bọ́dún bá dé máa kẹ́gbà dání fẹ́lẹ́gùn bọ́dún bá dé máa kérò sẹ́yìn fẹ́lẹ́gùn ọ̀rọ̀ yìí ó dàríwò bẹ́ẹ̀. ẹ bá lè fẹ́lẹ́gùn ńlẹ́ o arábìnrin. ẹ ǹlẹ́ o bàbá. ẹ pẹ̀lẹ́ àbínú o ṣé olórin ni ẹ lábàáyí ni. elémi ni. ọ̀dà àwa rí ìwọ agbó ohùn rẹ a sì fẹ́ fẹ́ ọ. àwa àbẹ̀yìn. àwa ni. ẹ̀yin mélòó. àwa rèé. ẹ jẹ́ kí n sọ fún yín o bí japajapa yín bá ń japa ajá ẹ lè rápá mi ọ̀jẹ́ níkẹjẹ. o lè tó yìí wò mí kiri tá a rí ọ ìsèpò rẹwà náà jù náà ṣùgbọ́n a pé káfẹ́ kó o máa kọrin bí eléégún dé orin ìbílẹ̀ ohun tá a fi fẹ́ràn rẹ nù. bí n bá rẹwà lójú yín mo rẹwà lójú ọkọ mi Àjàdí. ọ̀dà Àjàdí lorúkọ àfẹ́sọ́nà rẹ̀ èyí náà dà èní náà ni gangan báyìí èní gangan lùwà àtàjàdí ríra yín mọ́ ilẹ̀ ò ríra yín mọ́ tún wá gbọ́ o èsìsì báyìí náà dá máa yọ owó mi alábọ̀nbọ̀n ohun òkìsì dágbére kó tó fìlú lẹ̀ èyí ń bá kan máa yanjú yín. elémi ni Ọlọ́run ó fẹ́ mi ó fẹ́ gbà mí kúrò lọ́wọ́ Àjàdí ó tó báwọn. Àjàdí Àjàdí. ó bá mi rẹ o. dákun oúnjẹ rẹ. bá a kọ mi ẹ jókòó. iyán ló ń jẹ ẹ̀bà lóògùn. bá mi sọ yẹn sàn. èmi ò mọ̀ jẹun. bá tiẹ̀ ló dé. n tó ṣẹlẹ̀ ló di ẹ̀mí lánàá kò dáa sórí wọ́n gbà ya mi lọ lánàá sórí ọ̀kẹ́ méjì tó bá mi ló di ẹ̀mí lánàá èmi àtàyà mi àtòjókòó ṣàdédé olórí burúkú ọ̀kẹ́ bó ṣe dénú pẹ̀lú owó lọ́wọ́ owó rẹ̀ pẹ̀tẹ́ ló kó wá lánàá àyà mi tẹ̀lé ó ti gbàyà mọ́ lọ́wọ́
lèmi náà sì wá dàbí ọgbọ́n o mo ní kí n wá bá ọ pé kó ṣàánú mi ẹ̀rìn àbúrò bàbá mi lónìí mo fẹ́ fi wá yáwó lọ́wọ́ rẹ ni àbí kí n tà sí i. ọ̀kẹ́ ìjẹ ní tẹ́ fi tẹ́ ó ti gbèsè ẹ̀ dé. ẹ bóòlù ó ti ṣe báyìí tó bò mí láti tí mo fi gbá yà mí padà. jẹ́ kí n jẹun náà kí n wá fún ọ lọ́wọ́ ọ̀hún kó dá padà fún ẹni tó jẹ lówó kí o sì gbéràn ọ̀hún kó dá padà síbi tó ti gbé. fẹ́ǹtì ẹ rí. yé inú mi. Ajadi. yé. Ajadi. Ajadi. inú mi. Ajadi. inú mi. Ajadi. Ajadi. inú mi ni. ẹfun lómi. Ajadi ti kú. Mo sọrí burúkú. Yé. Àwádé ló ń wé lójoojúmọ́ ṣé ẹnìkan ṣoṣo ń jẹ́ àwádé ni ìlú ẹ̀ kíyèsára Olóhùndé. Lẹ́ arábìnrin. Ẹ ǹlẹ́ o bàbá. Ẹ pẹ̀lẹ́ wá ní. Ẹ ǹlẹ́ o bàbá. Ọmọ ìlú yìí ni ọ́. Ọmọ lẹ́yìn ni mí. Ìgbà tá a rí ẹ ohùn wá àwa fẹ́ fẹ́ rẹ̀. Ohùn wá àbò ohùn mi. Àwa rí ọ o sì ń wá tá a fi ọ ṣàyà. Sórí yín gbalẹ̀ ohùn wá àwa fẹ́ fẹ́ ọ. Bó bá tiẹ̀ wá ń wọ ẹran níwo tí ó kàn nípa ṣé bí ti gbìyìn wá ni. Àní kó ohun tó hùn ní wá ohun tó ń dára ń yọjú bẹ́ẹ̀ bá wá dára bẹ́ẹ̀ bá hùn mí nǹkan. Ẹ wò ó bàbá tẹ́ bá tún dọ́rùn rẹ̀ wò lásà kẹ́ ẹ̀ tún wá pè mí ohùn wá kẹ́ ẹ̀ sọ̀rọ̀ bíi dèdè ohùn wá ẹ wò ó ń fún imú yín ń fi fọn fèrè lọ́jọ́ òun. Ìnira dáadáa ṣì. Rahman bẹ́ẹ̀ bá wọnú aṣọ àpòhùn dà mẹ́ẹ̀dì ẹ̀ bá gẹ̀rí àbá yóò pòhùn dà ní. Àìdán ìrá ìyàbalẹ̀ àdígbọ́nà kò ní fijọ́ kú tiẹ̀ dọ́là òmí padà wá. Bàbá àbẹ́ mi. Ìwọ náà ni. Bàbá o. Pẹ̀lẹ́. Ẹ̀yin náà ń hùn mí o. Mo kàn kẹ́ tóbi ní bọ́ ni. Ṣé kó fẹ́ àwa báyìí? Bàbá ta ló máa rí eyín tó máa ní òun òré èèyàn ẹ̀yìn oògùn taṣọ ló ẹ dá pọ̀ máa ń bọ̀ o. Àṣekú ọmọ yìí ṣe tẹ́lẹ̀. Bàbá ẹ̀hùn mi o ààrẹ dá pọ̀. Ó fẹ́ àwa báyìí. Ó ń fẹ́ yín. Ọ̀dà ó ti pọ́ ọmọ ilẹ̀ ènìyàn. Bẹ́ẹ̀ni. Kò dìgbà tí n bá tún béèrè ilé rẹ̀ ṣùgbọ́n tó bá di ọjọ́ rọ̀ wọ́n ṣe kíni wọ́n yọjú sí ọ. Mo bẹ jẹ́ kúkú máa ń bá yín lọ báyìí ó ti dá báyìí. O lè bá mi lọ báyìí nítorí iṣẹ́ tí mo fẹ́ ṣe ń lu yìí pọ̀ lónìí. Iṣẹ́ tí mo fẹ́ ṣe pọ̀ lónìí. Ṣé pé kí n máa lọ? Ẹ máa lọ náà. A padà ríra lójú ọ. Ẹ má jẹ́ kí n lọ. Ẹ má jẹ́ ẹni méjì àjọ máa lọ báyìí. Má ti jẹ́ mú ọba òun. Ìjà pàdé rọ̀lẹ́. Máa lọ. Má gbàgbé o. Àìdán ìrá ìyàbálẹ̀ o. Jí tí mo jí sáyé mo ké pọlọ́run lókè èmi àti ọkọ mi àpọ́nbẹ́pọ̀ rẹ̀ ọkọ mi amọ́lẹ̀wà o tó bá jẹ́ tó owó níní àsùnwẹ̀ tó bá jẹ́ ti bí ṣíṣe àríkẹ́ àfisùnwẹ̀ ọba òkè Ẹlẹ́dùmarè kó má pín wá níyà. Ẹ̀gbọ́n mi orin yìí náà ní ṣá àfi bí àfiṣe bẹ́ẹ̀ jí láàárọ̀ orin lọ́sàn-án orin ni ẹ tún bá mi wò ọkọ tó ń pariwo ẹ̀ ń gbogbo gbà yìí àfi ojú wa rọ́kọ̀ ọ̀hún rí. Ẹ wò láìpẹ́ láì jìnnà ẹni tèmi ń fẹ́ ìfẹ́ mi ayọ̀ ọkàn mi apọ́nbẹ́pọ̀ rẹ̀ mi màá fi hàn yín láìpẹ́. Mo rẹ́ni kejì ìwọ sá máa wò ń tiẹ̀ ìyá jíjí kí ló dé tá a rè yín níbi àjọ. Mo ti gbàgbé báwo la ṣe á fẹ́ ṣe nísìn Ọlọ́run ó dà nǹkan tá a fẹ́ ṣe nísìn ẹ jẹ́ sáré lọ mọ́wọ́ wa àbí ká tó ṣe é báyìí. Fi ara ẹ lọ́kàn balẹ̀ èmi ìyá Ọmọlára
bí n bá fẹ́ báyàn ṣe gbogbo tẹ́lẹ̀dùà fún mi mo fi máa ń báyàn ṣeré ó gbọ́ èmi ti yá ẹ lówó mo fi jájọ o. ó ṣe ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ó mà ṣe o. owó àwọn náà mo tẹ̀lé àbúrò rẹ̀ wá gbà kó wá lọ mú owó fún mi. yọ̀bọ̀ lẹ́rọ jẹ́mọ̀ rẹ̀ sọ́ọ̀rì bàbá ń wá igi lóko látàárọ̀ ọlọ́run nìkan ló mọ ibi tó gbà lọ. ṣé gilẹ̀ ń wá abẹ́ nǹkan rìn. ọkọ mi jíjí o. ọkọ ẹni bá dára ó yẹ. kábíyèsí olówó orí mi aláṣẹ ìkejì òrìṣà ọba ńlá tí ń pàṣẹ fọba kábíyèsí ìrònú yìí ti ń pọ̀ jù láti bí ijọ́ mẹ́ta báyìí ni mo ti ń béèrè lọ́wọ́ yín kábíyèsí wípé kí ni í ṣe yín kí ló dé ẹ̀yin àgbà náà lè sàsọ wípé ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn là á fi wò bẹ́ẹ̀ etí sùnùkùn là á fi gbọ́ sọ̀rọ̀ ó wà lé káfọ̀bẹ bù ní kábíyèsí ẹ dákun ẹ ṣàlàyé mi ẹ mọ̀ tún mí kan lẹ̀ máa nù ẹ tún ní sọ fún mi kábíyèsí ìyẹ̀rú ọ̀kìn ọmọ ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abíṣújó kọ ìjàkadì lóró tọ̀fà ẹ̀yin lọ́mọ láàre búre ikọ́ ò gbọ́dọ̀ jù kan kábíyèsí bọ́tún bá fẹ́ sọ wọ́n á lèmi làyò ọba bó sì bá fẹ́ sọ wọ́n á lèmi làyò ọba bẹ́ẹ̀ ẹ sì wí nǹkan kan fún mi. wúrà ọlá. kábíyèsí. ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í tí ì kàn ọ́. ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ò tí ì kàn mí. ọ̀dà elédùà ṣàánú mi. kábíyèsí o kábíyèsí orí ìrònú yìí náà lẹ ṣì wà kábíyèsí àárọ̀ ìrònú ọ̀sán ìrònú kódà òru tí gbogbo ẹ̀dá ń fi sùn orí ìrònú la máa ń bá yín kábíyèsí ẹ wò ó kábíyèsí ọ̀rọ̀ ò lè tóbi títí tí ká fọ̀bẹ bù bó ṣe jẹ́ gẹ́lẹ́ ni kẹ́ ṣàlàyé fún mi kábíyèsí kábíyèsí orí ìhùn náà lẹ tún padà wà ẹ ṣàlàyé fẹ́mi tó bá jẹ́ pé ẹ ti ṣàlàyé fún ayò ojú yín kémi yé ṣe wàhálà. lẹ́nu rẹ̀ òun pé tí mo bá ti ṣàlàyé fún ayò ọkàn mi kí n jẹ́ kọ́ ọ mà dákun mo fẹ́ bi ẹ́ ń béèrè kan o kọ̀bí ta ni mo sùn ń jẹ̀ta. kọ̀bí ọ̀dọ̀ mi kábíyèsí. kọ̀bí ọ̀dọ̀ rẹ ni fẹ́yìí tó wá ṣe yìí fóṣùpá méjìlá lónìí mi ò ní wọ kọ̀bí rẹ mọ́. kábíyèsí ẹ ṣàánú mi kábíyèsí ẹ ṣàánú mi kábíyèsí ẹ ṣàánú mi. mọ́dì mi mú itọ́ kì í balẹ̀ kó tó padà sẹ́nu. kábíyèsí mi ò sì fẹ́ rí ègbèrè gbé ẹ ṣàkà ní ọ̀dọ̀ mi. kábíyèsí ẹ ṣàánú mi kábíyèsí kábíyèsí ẹ ṣàánú tèmi bá mi kábíyèsí ẹ wojú mi. tèmi ògùn ò bá wa tèmi ògùn ò bá wa. n ò lè sọ báwọn. tó sọ pé ò bá wa. n ò lè sọ báwọn. mo nífẹ̀ẹ́ rẹ. ẹ gbà mí ẹ gbọ́. olóde kò gbádùn rẹ. olóde ó ṣe olóde ó kárẹ̀ yẹ. olóde. Olóhùndé Olóhùndé èmi Olóhùndé orí mi kọ̀ ẹlẹ́dàá mi kọ̀ mo taka òṣì dànù Olóhùndé ṣébi tó fẹ́ báyọ sí mi rèé èmi àti ẹ àti bẹ̀rẹ̀ nínú ìlú yìí kí ni mo fẹ́ ṣe mi ò sùn mọ́.
rèé àbí kìláàsì ehoro àtọ̀yà la máa joko báyìí. ẹ wá o táwọn ẹranko náà yóò tún máa bá mi ṣọ̀tẹ̀ ni. kiri ipasẹ̀ ehoro àbọ̀yàrá tí n bá fèyí ilẹ̀ ẹ bà nǹkan jẹ́ ìbàjẹ́ ehoro tí ìbàjẹ́ ọ̀yà ibikíbi tẹ́ ẹ bá wà àṣẹ mọ́nàmọ́ná ní bẹ lẹ́nu ọká àṣẹ gidigba ní bẹ lẹ́nu èrè èyí tí ń bẹ lẹ́nu mọ́nàmọ́ná kó bọ́ sí lẹ́nu lásìkò yìí ìbàjẹ́ ehoro ìbàjẹ́ ọ̀yà ibikíbi tó bá wà sáré tètè kó má bọ̀ nbí kó wá kú síbi tó wà yìí ibi tó ti jẹ́ oko yìí gan-an ni kó padà wá ọ̀gọ̀gàn náà báyìí lálákè ń sọ yá máa padà bọ̀ níbi tó bá wà sáré tètè kó wá jẹ́ mi àbákábàtàlágẹ̀ mọ́ bá dá lórí ìsàòkè ńgbà yá máa bọ̀ bẹ́ẹ̀ yá máa bọ̀ àwọn àṣẹyìn ti rẹ̀ máa bọ̀ ìwà ehoro tiẹ̀ ni mo tiẹ̀ ti ń wá ehoro pupa tipẹ́ ọwọ́ bà á lónìí. mo ti ń wá ehoro pupa tipẹ́ n ó wá fáwọ rẹ̀ rápẹ́tẹ́ kan tí mo fẹ́ rán láti jọ yìí. bẹ́ẹ̀ bá pógún bẹ́ẹ̀ pọ́gbọ́ àgọ́ tèmi ní òde yín kódà bó ṣe kìnìún bó sọ yàbí ń ṣe máa múnú. àwọn èèyàn bá mi fà wọ́n fà tí ohun tí wọ́n fà tí ò já ni wọ́n ń pè ní námọ̀ ẹ̀bẹ́rin ẹranko náà bá mi fà wọ́n bá yín fà. ọ̀ ń ká mo ti ò tí ì mọ ohun tí ó kàn ń kọ́kọ́ bá wọ ọ̀rẹ́ náà tí wọ́n fi rápẹ́tẹ́ lẹ́yìn èèyàn atani tó kù tó bá rí àwọn èkejì rẹ bó bá tún wáyé wá ó ní ẹ má wọ kó olóńdé o torí àwa ìgbàgbàkúgbà o bá a ṣe gbà fún yàn náà la gbà fẹ́ranko lẹ́yìn ṣe ń jìyà lọ́wọ́ wa náà ni wọ́n ń jìyà lọ́wọ́ ẹ ẹranko náà ó tún jìyà lọ́wọ́ wa. àyè mi tọ́tọ̀ mo gbà fún ọkọ búrọ. ẹ ǹlẹ́ o ẹ káàbọ̀ o ẹ yí dáhùn ni. ẹ̀mí lórúkọ rẹ̀ ń lu yìí. orúkọ yín o orúkọ yín náà ń béèrè ń o. sẹ́mi ló dá dúró àbí ọmọ tó tẹ̀lé e. ìwọ. èmi. ẹ̀yin. mélòó lára ẹ. wo tó o bá mọ erin sóò ń gbóhùn erin ni tó o bá mọ̀ sá sóò jiyàn lọ́bẹ̀. báwa ni màá wò. kò lè. gbẹ́nu sọ̀hún ṣé ìgbà tó wo ìdúró mi ó mọ̀ pé olórí ilẹ̀ yìí ni mí tó wá dá mi dúró sákálá báwọn. wò mí wo ohun wa ni àwa làwa dáwọ̀ dúró. afẹ́fẹ́ ọ. làwa pè ọ pé kó o wá ṣaya wa. afẹ́fẹ́ ọ ṣaya. o sì náà ya kinní kan ni àná ọba àbí kílógbé. alẹ́ ọba ni yóò jẹ. alẹ́ ni ó jẹ abẹ́rú ọba. gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ ni sọ. orí wọn ti yìn torí wọn ò bá yín wọn ò lè rí èmi odidi ayọba kó rí mi lọ́nà kókàn dání dúró sákálá báwọn. ayọba àbá náà ọba àbí yàlẹ́ ọba sì ni ọ́ sórí àwa tá a dá ọ dúró yìí àwa ni wọ́n ń pè ní àwa ńlẹ̀ yìí. àwa ni. àwa bọ́ọ̀bà rẹ àbí àlè rẹ tó bá délé o sọ fún pé àwa dáwọ̀ dúró o pa a sì fẹ́ a nílò rẹ lọ́wọ́ lọ́wọ́ a tiẹ̀ nílò rẹ lọ́wọ́ tá a fẹ́ lò fún gbàdí ẹ̀ á dà padà fún un. èmi àlè ọba. àbíbò. ẹ sí ó dùn mí pé àwọn ẹ̀ṣọ́ ò tẹ̀lé mi lẹ́nu ẹ bá jẹ́ pásá níyà àwọn kinní rándanrandan wọ̀nyí. tí ó bá ti lọ gbà fífi ni àfin tó fi ara rẹ̀ fún òrìṣà ẹnu ọ̀kẹ́rẹ́ báyìí lọ́ọ̀kẹ́rẹ́ fi ń pè ọlọ́dẹ bó o bá ti wá padà dé ibi tó ń lọ kó o máa fẹnu rẹ pè mí kó o máa wá sọ́dọ̀ mi ó ti gbọ́ ló bá tán ó dàbọ̀. bó ṣe rí wọ́n bí ikú tí ó pọ̀ lọ́kùnrin ẹnu rẹ̀ láti bá ṣé báyìí kọ́ ló pa mí ó ti tẹ́ ẹnu ti kó bá o ó ti tẹ́. àwádé ló ń wí lójoojúmọ́ ṣé ẹnìkan ṣoṣo ń jẹ́ àwádé ni ìlú ẹ̀ kí ẹ sára o lóhùndé. bàbá olóhùndé
àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́mọdé bá róyin á ṣàkàrà nù. Bàbá Olóyúndé ẹ̀yin gangan lóyin kábíyèsí làkàrà. Ẹ wo ìgbà tí mo ti mọ̀ yín báyìí ẹ rí bí mo ṣe ń kí sí tójú mi ń dán. Kódà bàbá ẹ jẹ́ kí n sọ tuntun fún yín ohun tí mo sùn mọ́jú àárọ̀ yìí eré yìí pọ̀ ju bàbá bẹ́ẹ̀ ṣe ń jì mí lọ́tùn lẹ́ ń jì mí lósì lẹ́ ń jì mí lọ́tùn tí mo jí báyìí gbogbo ara mi báyìí fún oògùn mi kò síbi ìgbà tí mo jókòó bí kí n máa rí yín ni kò síbi tí mo yín sí bí kí n máa rí yín ni bàbá. omi ṣé ayaba ní pè ọ ní àbálẹ̀ ọba sórí lóòótọ́ torúkọ mi ìbá tún wà tó pe oyin ó lè pè mí bẹ́ẹ̀ ẹ̀sùn wá ní kábíyèsí takàún àkànìkan kọ́ la pè a lè pè ní kòńkò àbọ́dùkún ẹ̀bọ́mọdé bá ròyìn yóò kó gbogbo ẹ̀dá lè ní. bàbá ẹ náà ti ń kọjá yìí. ó pọ̀ jẹ́ nínú mi kọ́ wò mí kí láyà mi ò gbà kí ló pọ̀ jẹ́ nínú mi lọ wò mí sórí ti kábíyèsí àbí bó ṣe pé òun akọ̀tàlájà ń kọ mí ẹlẹ́dẹ̀ ó ti kọ̀ ẹ́ lẹ̀ fún mi èmi tí wọ́n lò ẹgbẹ́ ohun tẹ́mi ti ẹ̀ nérò rèé àkọ́kọ́ bá lè ṣiṣẹ́ yìí títí débi pé kò tiẹ̀ di pé kò tiẹ̀ bíbejì. Bàbá Olóhùndé tòótọ́ nǹkan tó dáa báyìí àti fílẹ̀ ó gba jẹ́jẹ́ ṣùgbọ́n àyà mi ń jà. kí ni jẹ́ aláàníwájú èmi Olóhùndé agbádá ńlá abetí kákájà lu àfijú bàbá ọjọ́ akíkankan kọ́ lọ́rọ̀ gbọ́ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá lọ́rọ̀ wọn lè ṣe èmi á níhun lápọ̀ má bùjẹ́ ọmọ ẹ̀ máa fẹ́ bí sínú kọ́ oúnjẹ ọmọ fi jà sínú pètè ẹ̀rín wò mí. ó tó ṣùgbọ́n mélòó tí kábíyèsí ti wọ́n yẹ wò. Bàbá ó ti ṣe sin díẹ̀ ó ti pẹ́ náà. ṣé o ti mọ̀ pé ó kọ́ ọ lẹ̀ fún mi. èmi tí wọ́n lọ gbóre. ẹ wà á ná ṣebú ìtò ṣe lóru ńkọ́ lóru. ṣebí tójú oorun la ṣe wọ́n ẹjẹ́ lọ ṣe tójú ayé. fímílẹ̀ àbẹ̀wò ló ṣì gan. ìgbà tán lọ ń kọ́ òde tẹ̀lé wọn ṣọṣọṣọ gbẹ́nu lọ tẹ̀lé wọn. ìbídùn. kábíyèsí. àwọn Yorùbá bọ̀ wọ́n ní ìjàkùmọ̀ kan kì í rè dé ọ̀sán ẹni abíire kì í rìnrò mò ń ṣàkíyèsí láti bí ijọ́ méjì mẹ́ta tó ṣe wípé ọ̀ ń jáde jù láàfin yìí kódà ńgbà mí ẹ̀wẹ̀ bọ́ ọ bá jáde òru ọ̀gànjọ́ báyìí ńgbà wọ́n bá ti pa tẹ́sẹ̀ ti pa lọ́ọ́ padà tó ń wọlé wọn ó ti sùn ṣó yẹ kó rí bẹ́ẹ̀. kábíyèsí ẹ má bínú ẹ̀yin àgbà náà lẹ pa á lówe ẹ ní ìyá ni wúrà bàbá ni jígí gẹ́gẹ́ bí ẹ̀yin náà sì mọ̀ pé ẹ̀yin bàbá mi ó ti ṣaláìsí ìyá mi nìkan tó kù láyé náà ẹ mọ̀ pé wọn ò lójú mọ́ mo ti lọ ń ṣètọ́jú wọn ní kábíyèsí. kí ló dé tó wàá bù mí gbọ́ ìbídùn. ẹ má bínú ibẹ̀ ń ló kù sí ẹ má bínú kábíyèsí. ọ̀dà mo ti ẹ̀ gbà ká tiẹ̀ wá sọ pé ọ̀dọ̀ ìyá àgbà náà lọ ń lọ ọ̀ ń lọ láàárọ̀ ọ̀ padà wọlé lóru béèyàn bá lọ wá láàárẹ̀ bó bá ti lọ láàárọ̀ ó yẹ kó tètè padà wá ni tó o sì mọ̀ wípé iyì tí ń bẹ lórí mi làwọn èèyàn ń bu ọ láàárẹ̀ mọ́ ọ lára. bínú kábíyèsí ìní serú rẹ̀ mọ́ ẹ má bínú. ìbídùn kábíyèsí. má serú rẹ̀ mọ́ òun. ẹ má bínú kábíyèsí. ṣé olórí kékeré ti fún yín lóúnjẹ kábíyèsí. mi ò tí ì jẹ nǹkan kan. ẹ tí ì jẹun báyìí kí ló wá ń ṣe. kì í tí ì ṣe nǹkan ìwọ náà lè ṣe nǹkan tó yẹ kó ṣe. ẹ mọ̀ mí lánàá kó tó dé ni ẹ ṣeun kábíyèsí ẹ ṣeun o. kábíyèsí. wúrà ọlá èyí tí ì sùn ni. kábíyèsí ohun èkó náà. wòmí ọ̀rọ̀ tó o bá mi sọ ọmọ ṣẹ̀ṣẹ̀ béèrè lọ́wọ́ Òbídùn bí wọ́n ṣe ń ro ọ̀rọ̀ rí báwọn àṣé ara ìyá Àbídùn ní ọ̀yá tó sì mọ̀ wípé ìyá yìí ò lójú Ìbídùn náà nìkan ló sì ń bẹ lọ́wọ́ rẹ̀ ó lọ́dọ̀ ìyá tòun lòun lọ èmi kàn tiẹ̀ wá bá wí pé ìjàkùmọ̀ kan kì í rèdè ọ̀sán ẹni abíire kì í rìn ru bọ́ bá ti lọ bẹ́ẹ̀ ń gbà mí kò jẹ́ kí n máa gbọ́ kò jù báwọn lọ. ara ìyá ìyálé mi ni ò yá ṣé bí ara ìyá wọn ò bá tiẹ̀ wá yá so wá yẹ kí wọ́n fi gbogbo ọjọ́ lọ sọ́dọ̀ ìyá wọn bọ́n bá ti wá ń bọ̀ lálẹ́ ńlé wọn wà máa yọ́ góló
góló góló sọ́dà bẹ́ẹ̀ àti pé pàápàá kábíyèsí ṣé kò sáwọn ẹ̀ṣọ́ láàfin mọ́ ni. àwọn ẹ̀ṣọ́ ń bẹ láàfin. ṣé bí ìyálé mi bá wá ń jáde lọ sáwọn ẹ̀ṣọ́ ò gbọ́dọ̀ mọ tẹ̀lé wọn lọ ni wọ́n wà ń dá lọ fúnra wọn. òye mi ò lọ ọbẹ̀ wọn ni sórí nǹkan tá a ṣe ni wípé gbogbo ìgbàkigbà tí ìbídùn bá ṣe tá àti jáde kúrò láàfin yìí wọ́n jẹ́ kí sìkàtà wọn mà bí sìkàtà ọba ti mà nínú ìjáde rẹ̀ ìbídùn ò ní lọ́ọ́bì kankan. ẹ wo ẹ jẹ́ kémi sọ fún yín o bí rọ́bà lọ fógún ọdún ọjọ́ kan báyìí lòtítọ́ ò bá o bó bá wá jẹ́ mi ní purọ́ bó jẹ́ ìyálé mi ní purọ́ ṣé báàfin yìí lájọ wà á máa mọ̀ bó bá yà. bí rọ́bà lọ lógún ọdún ọjọ́ kan ṣòro tó tẹ́ ọba ọ̀dà mo ti gbọ́rọ̀ rẹ̀ ṣùgbọ́n bí wọ́n ó ṣe ṣe bẹ́ẹ̀ mo ti sọ fún ọ. ẹ wò sẹ́ẹ̀tì ẹ̀rí kábíyèsí ìyún nǹkan mú bá wá. ẹ wo ni wọ́n tún bá wá o. kábíyèsí ẹ sùn yẹ̀wò mi lálẹ́ yìí. òòrà ọ̀la láti bí òṣùpá méjì inú kọ̀bí rẹ náà ni mo sì wá ẹ fi mí lẹ̀ jẹ́ kí n sinmi tòní láàyè mi. kábíyèsí mo mọ̀ àmọ́ mo nílò yín lálẹ́ yìí. òòrà ọ̀la. bí ti máa ń ṣe náà nù ẹ̀rọ yìí rẹ̀ tọ́ nípa ìyá mi. bí mo ṣe ń rìn lábà yìí pátápátá ní kábíyèsí ń gbọ́ o mo sì mọ̀ pé ẹ̀yin méjèèjì yìí lẹ súnmọ́ mi àbí àríkẹ́ ìwọ ló lọ́ọ́ ṣàlàyé fún kábíyèsí. olórí mi jẹ́ dóró ẹ̀wọ̀n láṣà bẹ́ẹ̀ ṣe ń ṣe sí wa yóò ti dáa bóyá àjíkẹ́ ni mi mọ̀. orí ẹ̀ burú ni. àjíkẹ́ síwájú mi ló ti ranjú mọ̀rànmọ̀ràn báwọn. olórí ẹ má bínú bó ṣe sọ ló ká mi lára. ẹ wo ẹ̀yin méjèèjì ẹ gbọ́ o tí bá ṣèwádìí ọ̀rọ̀ yìí tí tó bá lè símọ̀ kan nù yín lórí ẹ jẹ pásá níyà. olórí kì í ṣàwà ẹjọ́. ẹ wo wọn ní bí ikú ilé ò bá pa ni tó dé kan lè rí nípa o tí n bá lọ ṣèwádìí tó bá símọ̀ kan nù yín pásá níyà ẹ máa jẹ. ẹ kúra yín. ọ̀rẹ́ mi kí ló dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bí n bá gba bí tó ti ń ta nǹkan kọjá n ò ní rí ẹ bí mo béèrè rẹ wọn á láwọn ti rí ẹ ó tójọ́ mẹ́ta ó sì wá mi wálé kí ló dé sọ̀rọ̀ tẹ́ mọ́ mọ́ ni. ọ̀rẹ́ mi bá a máa ṣe ń bi nínú mo kúkú ń tẹmu owó náà ló sáfẹ́rẹ́ lọ́wọ́ mi díẹ̀ mo ní kí n wá bá ọ kó bò ń láṣìírí kọ́lọ́n bò wọ́ náà láṣìírí tí mo bá ti wá gbowó àjọ báyìí ń wà kó lé ọ lọ́wọ́ nírú àsìkò yìí ò dáa àmọ́ nígbà ẹ bá ọkọ mi sọ̀rọ̀ ní mọ̀ bí n ṣe gba owó lọ́wọ́ rẹ̀ kó ti gbọ́ fi ọkàn ara rẹ̀ balẹ̀. ìyá ọmọ rọra. bàbá ìwọ àti ọ̀rẹ́ ìyá ẹlẹ́wù àárín dùn ó dáná elédùn àwọn oníyà yìí. àbí o àbí àṣẹ ẹ lọ wá o ẹ má pẹ́ o. bàbá ti dé máa bá wọn sọ̀rọ̀ èmi mo mọ bí mo ṣe mọ́kọ mi tí n bá a sọ kò lè yẹ mí lóhùn. ọkàn rẹ balẹ̀. àgbo yìí ṣé òní ló yẹ kó wá bẹ̀rẹ̀ ṣe látàná tí mo ti lò. ẹnì gánà bá mi kì í ṣe ẹran gàlà o ènìyàn ni o. ó tiẹ̀ dáa tó jẹ́ inú gbóló ti mímu tí kì í ṣe àárín ìlú tó bá dáa báwo ní ṣe ṣe ra mi ó tẹ̀ ti dáa báyìí. yóò bẹ̀rẹ̀ wèrè yóò tó lórí bí yóò bá tẹ́gùn jẹ́ yé. ìyẹn náà ló le bí ìgbà ìhòòrò yìí.
àárọ̀ mi àdúpẹ́ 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 àdúpẹ́. yóò bá tẹ́gùn jẹ́ olórí bí yóò bá tẹ́gùn jẹ́ ìgbẹ́ rẹ̀ náà ló pọ́n róró bí ìgbẹ́ àwẹ̀ yìí yóò bá tẹ́gùn jẹ́ ẹ wò ẹ̀rí bó ti bá tẹ́gùn jẹ́ àwọn eléyìí yóò bá yé jẹ́ bẹ́ẹ̀ bá fa ayé lẹ̀ fún wọn ó bà jẹ́ wórówóró yìí bí ìgbẹ́ àwẹ̀ àbẹ́rẹ́ pé yóò bá tẹ́gùn jẹ́ nù bẹ́ẹ̀ bá fẹ́ bá tẹ́gùn jẹ́ ká bá tiẹ̀ jẹ́ o. bá mi kí lẹ ń sẹ́nu. n ó tọ́jú rẹ̀ ni n tún sẹ́nu bẹ́ẹ̀ bá fẹ́ bá tẹ́gùn jẹ́ já bá tiẹ̀ jẹ́ nù ayé ò dáa sórí mo fẹ́ tún sẹ́nu àìsàn fẹ́ gan o. kà á ṣerú ẹ̀ mọ́ kà á ṣerú ẹ̀ mọ́ bó ṣe wà ń kà á ṣerú ẹ̀ mọ́ láyé ìgbẹ́ rẹ̀ ló pọ́n róbóróbó yìí bí ìgbẹ́ àwé yóò bá tẹ́gùn jẹ́nu àwọn èèyàn ò dáa mo máa múra wọn dání ni mo múra rẹ̀ dání nù mo ti gbọ́ àìsàn fẹ́ nìkan bá ń gbé bọ́n mi orí pápá ló so dáadáa àgbàrá tó tọ́jú yìí náà so àbó rí àbí wọn bá tẹ́gùn jẹ́ fún kò ní sóńjọ́ mi. nípa ẹ̀jọ̀ ìyàkọ́ rè táwọn náà tún jọ kú òní ni wọ́n bá wọn lẹ́kùn. ọdún má sunkún. má bàa jẹ́. ẹ ǹlẹ́ o yà wá. ẹ ti gbọ́. ṣé o sì ń kàn. Adigun ti kú. yọ ni o. ṣe lórí táwọn iná mi ọkọ lẹ́yìn tí mo ti mọ̀ pé owó jẹ ẹran gbẹdẹdẹ. kódà ẹ̀rọ ẹ̀gbọ́n yẹn wà lẹ́lẹ́bẹ̀ẹ́ tá a jẹ̀ ti ṣe. yọ ni Adigun òkun ó sùn ní. ọlọ́ba ń jí bàbá mi ọlọ́ba ń jí ọlọ́ba ń jí. irú kó tó pa Adigun àwọn awùwádìí rẹ̀ awùwádìí rẹ̀ níláàrin ìlú. àkókò ní kó tó pa Adigun. ẹ̀ṣẹ̀ ni ẹni fi kúkúrú eléyìí kan mi olówó ṣe dà o. ìyá Àjàdí. olówó ṣe dà o. tọmọ yìí tán o ọmọ ọgá ni lọ yìí o. ikú lọ́rọ́ àbùkátà ti kúkú. Ọmọlára, kí ló dé tí mi fi rí ẹ níbi erémọdé níjẹta àti pé kí ló ṣe ẹ́ tójú ẹ̀ fi kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Bàbá mi ló kú ló fà ló fi rí mi níbi eré níjẹta. Bàbá ẹ ló kú ó ti yé mi. Kí ló yé ẹ? Ǹjẹ́ o mọ̀ pé bàbá mi ló pa bàbá rẹ̀? Ẹ gbà mí o! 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 kí ni ìṣẹ̀yìn Ọmọlára fílẹ̀ wulẹ̀ fílẹ̀ wulẹ̀ fílẹ̀ wulẹ̀ kí ló dé kí ló dé. Ẹ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹ̀ nǹkan tó sọ fún mi. Bídèmí. Mo ní kí ló dé tójú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́. Ó sọ fún mi pé bàbá tòun ló kú. Mo sì sọ fún pé bàbá mi ló pa bàbá. Bídèmí kí ló rí. Bàbá mi ló pa bàbá ẹ̀. báwo ló ṣe mọ̀ pé bàbá rẹ̀ ló pọkọ mi. A jọ lọ sóko ni bàbá mi bá bu oògùn sínú ìgbẹ́ bàbá. ọ̀rẹ́ mi ó ń wo mi ràn ní ìwé ẹ̀ràn ó ń wo mi ràn ní ìwé ẹ̀ràn. Bídèmí ṣé o lè sọ̀rọ̀ yìí ní gbàgede. Kò ṣeé sọ. ẹ wọ mi ràn ní. Bídèmí bàbá rẹ̀ ló pọkọ mi. á dé gbàgede. kábíyèsí ó bá wa dá sí. Ṣé mi ti fẹnu ara mi kó bá mi báyìí? Bàbá mi sì ní kí n má sọ o. kábíyèsí o. àṣìpa. kábíyèsí o. kádé pẹ́ lórí o. kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. kẹsàn-án fọ́ gbogbo pẹ́. ọjọ́rọ̀ àná ni ìyàwó Àdègún ló wá bá mi ń lé pẹ̀lẹ́kún èmi ní í ṣe ọ́
ní sàn rojọ́ náà ní ń rò ó ẹ̀rú gbà mí kábíyèsí ṣùgbọ́n mo ní tó bá ti dàárọ̀ yìí ńgbà tọ́jọ́ ti rọ̀ kábíyèsí ó ti fara lélẹ̀ kó wá bá ń lé kájọ débi kó tún wá tún ọ̀rọ̀ náà sọ torí ẹnu ọlọ́rọ̀ lọ́rọ̀ ti máa ń dùn ìyàwó Àdìgún. kábíyèsí kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ kábíyèsí ìrọ̀lẹ́ àlùnàlà ni mo wà ń lé mo kàn bẹ̀rẹ̀ sí ní gbọ́ ẹ gbà mí o ẹ gbà mí o ẹ gbà mí kí ló dé kí ní í ṣe ọmọ yìí ọ̀rẹ́ mi kan ti tiẹ̀ ń bẹ lọ́dọ̀ mi ní àsìkò yẹn nígbà tí ń bá débẹ̀ ọmọlára ọmọ mi àti bídèmí ọ̀rẹ́ rẹ̀ ni mo rí mo sáré pé ọmọ mi di bídèmí lẹ́wù ó ń pariwo ẹ gbà mí mo là wọ́n kí ló dé kí ní í ṣe ẹ̀yin méjèèjì ọ̀rẹ́ nìyí ọmọ mi ní kí n béèrè lọ́wọ́ bídèmí ohun tó wí ni mo bá béèrè bídèmí kí ni ó ní òun béèrè lọ́wọ́ ọmọlára ipe kí ló dé tí òun ò rí ní erémọdé níjẹta ó ní bàbá òun kú lòun wá wò pé bàbá rẹ̀ kú bàbá mi ló pa bàbá rẹ̀ mo káwọ́ sórí mo béèrè mo ní bó ló ṣe mọ̀ pé bàbá rẹ̀ ló pa bàbá ọ̀rẹ́ rẹ̀ ó lóun rí bàbá òun níbi títí ń bu ebu sínú ìgbọ̀nsẹ̀ bàbá ọmọlára mo pariwo mo kígbe kábíyèsí ajẹ́ bàbá rẹ̀ ló pa ọkọ rẹ̀ ó ní bẹ́ẹ̀ ni kábíyèsí ọ̀rọ̀ náà jù bẹ́ẹ̀ lọ. wòmí arábìnrin bídèmí ọmọ ta lòun. olóhùndé ni kábíyèsí. olóhùndé àṣìpa kábíyèsí ọ̀rọ̀ olóhùndé yìí mà fẹ́ di nǹkan láàrin ìlú yìí. ó yà ń lẹ́nu kábíyèsí. ṣé à ń bá ní gbé ká fara ẹni nítan ya ni. kábíyèsí o. bẹ́ẹ̀ sì ni mò ń sọ̀rọ̀ yìí jọ́ kìnìún àná njọ́ tó máa bójú wọn kan tí wọ́n ń pè ní ọ̀pẹ́lẹ́ngẹ́ àbí kí wọ́n ti ń pè é. bẹ́ẹ̀ ni ọ̀pẹ́lẹ́ngẹ́ ni. tó mú un lẹ́yìn wá dáàfin bí a sì wá fún un láyè tẹ́kọ́ máa bá wa gbé tó fẹ́ wá dà lóru mọ́ mi lórí. wòmí arábìnrin inú rẹ̀ ó dùn ayọ̀ rẹ̀ ó kùn ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ ṣe ṣù ọmọ ó jìnnà fún ọ jẹ mọ́ relé. a mọ̀ gbèsè tá a gbé. ọ̀gbọ́. ẹ ṣeun kábíyèsí. mọ́rò. ẹ ṣeun. àṣìpà kábíyèsí. tó bá di dọ́là ẹsẹ̀ gbogbo lóye ó pè pátápátá láàjọ mèrò tá a gbà lórí ọ̀rọ̀ olóhùndé yìí ọ̀gbọ́ torí kí sòbìyàwó tó dégbò olúgànbí báyìí là ké sí. lórí ọ̀rọ̀ náà ọ̀gbọ́ mo ti gbọ́ kábíyèsí. àṣìpà kábíyèsí. ọ̀ká yìí. kábíyèsí o. lọ́dà fún. ẹ ṣeun kí n máa wọlé olórí kí n máa wọlé o. ẹ ṣeun bàbá o. kábíyèsí ṣé bí ó ti mọ ọ lọ náà rèé. kábíyèsí ikú tí ń pojúgbà ẹ ni òwe onímọ̀ ń pa fún ni kábíyèsí ṣé ẹ ti gbàgbé pàwa náà bímọ ni. olóhùndé olóhùndé. olóhùndé o olóhùn ti dé àgbààgbà amòye ẹ̀wò dí ọ̀rọ̀ tàbá ní bẹ́jọ́ ṣẹ́gun la ó fi dáná rẹ̀ o ohun tí ó ṣẹlẹ̀ kò ní ṣe sọ o olóhùndé. olóhùndé bó wa ni ṣégbẹ́dẹ mo tiẹ̀ ti fẹ́ rí ọ tẹ́lẹ̀ láti sọ ọ̀rọ̀ kékeré kan fún ọ ṣé ọmọ rẹ ń kí lorúkọ rẹ bídèmí àbí kílẹ̀ ọmọ kọ́ ló bí mu àbí ìjàbí lọ́rùn ní ọmọ òkété ọmọ kọ́ ni sọmọ yìí pé ọmọ rẹ gúdùgbẹ́ ti já o òkú tó o sin ẹsẹ̀ rẹ ti wà ń ta o sórí oògùn tó lọ fi sínú ìjà Àdìgún ọmọ rẹ bídèmí ti lọ sọ fún ìyàwó lára o wọ́n ti wá pariwo rẹ láàrin ìlú kábíyèsí ti ń wá o wọ́n náà bá ilé rí ọ̀hún bẹ́rì rẹ fógun ni o àwọn pa àwọn fọnáfọsùn lọ́ọ́ o wọ́n bí má wọnú ìlú ìwà o. àwa ẹ wò ṣe rí ti ọmọ tẹnu rè ká bòròbòrò tó bá ṣe pé lóòótọ́ lòun bá kà òun ráyè mọ́nu ṣé ẹ wá rí ti kábíyèsí àbí kí ni kò lè ṣe nǹkan báwa ṣe rí báwa ṣe wà yìí kò sí ohun tí kábíyèsí lè ṣe ẹ wò táwa bá ń rìn lọ káàtì ẹ̀ bá ń rìn lọ nínú igbó koríko ògbẹ́ mọ̀ páwa ń kọjá bẹ́ẹ̀ ni ká máa sọ pé à ń rìn nínú ìgbẹ́ àwọn ẹranko ògbẹ́ mọ̀ páwa èèyàn àwa ń kọjá ń bẹ̀ hùn mélòó wà lára kábíyèsí. tí ẹ wá olóhùndé mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ rẹ tá a bá ń sọ̀rọ̀ ó mọ̀ pé àwa àbẹ́mi ló fi ń kúnra rẹ yọ ẹ̀mí ẹ̀yìn òun yọ ẹ̀mí ẹ̀yìn òun má fi èmi kúnra rẹ yọ ẹ̀mí ẹ̀yìn òun
ká tó sọ̀rọ̀ ó ti ní àwa ká tó wí kan àwa àwọn tó kù rẹ̀ mo wọnú pọ́n bí ìsìn rẹ̀ nìkan fún ọ àwa. bàbá kò lè yé yín ẹ wo ṣe rí báwa ṣe ń bá yín ṣe yìí ẹ jẹ́ ẹnìkan tá a nífẹ̀ẹ́ sí àwa ibà èèyàn ṣeré báwọn bẹ́ẹ̀ ni ẹ wo a fẹ́ràn yín ni o a fẹ́ kẹ́ kọjá àyè yín nítorí bẹ́ẹ̀ bá kọjá àyè yín sí wa ẹ fàgbà yín lẹ́nu tí n bá wá dì í tí ò bá wá jẹ́ báwọn ẹ kan àbùkù lọ́dọ̀ wa o. wo bí tó bá wádìí rẹ̀ tí ò bá bá báwọn tó bá pàjá fún mi ń wò jẹ. Tí ó bá ṣe pọ́mọ yìí kà lóòótọ́ ẹ gbèlè gbọ́. ṣé máa parọ́ fún ọ ni. ẹ bá wọlé o. ó dà ń mọ rí ọ àwa máa ṣe gbà àwa igi inú igbó kí ló dé ó sì máa halẹ̀ mọ́ mi èmi kan tí mo gbà ọ̀rọ̀ pé mi lóògùn ni mo lóògùn ìfẹ́ fira mi hàn kí ló dé èyí ṣe àwa kí ni tó bá jẹ́ ń pẹ́ àwa òun yóò mọ fira mi yóò máa fi èmi fi kúnra rẹ̀ ṣé èmi wà nù rẹ̀ ni ìwọ nìkan ó mọ̀ pé ìwọ àwa olóògùn ni ó ti ẹ̀rántí ọ̀rọ̀ ni tó jẹ́ bàbá yín ó sùn ní òjì mọ́ àwa èmi ò sí inú rẹ o ìwọ nìkan ni àwa ó fẹ́ mọ sọ mi papọ̀ mọ́ra rẹ̀ yóò ló pọ̀ mọ́ra rẹ̀. ààrẹ ọlọ́pẹ̀pẹ̀ o mọ̀rẹ́ lọ́pẹ̀pẹ̀. ìyá mi ẹ ṣì kò ń di iná yìí látàárọ̀ tẹ́ ẹ sì mọ̀ pé bí ń pa mí. tó sì mọ̀ pé iná náà ni mo fẹ́ dá ẹ̀ ó ti jẹsẹ̀ ajá níbo ló lọ látòórọ̀ ó sì mọ̀ pé tí bàbá rẹ bá dé oúnjẹ ní òkọ̀kọ́ béèrè lọ bomi sínú kòkò mi. ààrẹ ọlọ́pẹ̀pẹ̀ o ọkọ mi pò kété o màrẹ́ lọ́pẹ̀pẹ̀. baálé mi ẹ káàbọ̀. ẹ kú lé ẹ pẹ̀lẹ́. ojú ìkan ẹ lọ́wọ́ o ṣé kò sí. tí mo fi bu ọjẹ. ọmọ rẹ Bídèmí náà ń dà. Bídèmí. Bídèmí náà ń dà. ńlẹ́ wà ní wá kí ló rẹ sọ láàrin ìlú. a ṣe nǹkan kékeré lójú tiẹ̀ lòún rè ká bòròbòrò láàrin ìlú. bàbá wa ṣe nǹkan tó tóbi ńkọ́. ẹ jọ̀ọ́ ọmọdé ló ṣe mí ẹ̀yin àgbà náà ló bọ̀ ẹ pé tágbà bá fọwọ́ ọ̀tún bọmọ wí á fòsì fámọ́ra ẹ dáríjì mi ọmọdé ló ṣe mí. Bídèmí kí ló ṣe inú òkùnkùn ṣáà ni mo wà kò yé mi. ọmọdé ló ṣe é ló ń ká bòròbòrò káàkiri bàbá fi wọ ilé ó bàlújẹ́ wò mí kí ló korúkọ ọmọ rẹ yìí. Bídèmí ni. ẹ̀kọ́ ti fojú mímu hàn àmọ́ téèyàn bí déèyàn ṣe taratara sọ́mọ èèyàn ni wò mí oòrùn tó wà lókè yìí kò gbọdọ̀ ọ̀rọ̀ bá nínú ìlú yìí. baálé mi ẹ dákun baálé mi ẹ dákun mi sì mọ nǹkan tó ṣe fún yín ẹ dákun ẹ jọ̀ọ́. àbí mo díjú mi lẹ́ẹ̀kan náà àti wá àtọmọ ẹ̀ka ẹ̀ parẹ́ ṣé ẹ ti lọ. Bídè gbà mí. wo bẹ́ẹ̀ ṣe ń lọ àwọn ẹ máa lọ ni o ẹ má gbọ́dọ̀ wá bímọ o ọmọ yóò bá yé jẹ́ o káàrọ̀ ṣe nǹkan kékeré lójú rẹ̀ kó ti máa ka bòròbòròbòrò tábà ṣe nǹkan ńlá ńkọ́ kí ni tí mo ṣe. ẹ̀rín pa mí mo fa aṣọ amúra mi lára. bọ́mọdé bá sunmí kún mí a sì fèsì kéèsì lóńdì ọmọ àlè a ṣe nǹkan kékeré lójú rẹ̀ ó fẹ́ máa ka bòròbòrò a ò ní gbáyé kalẹ̀ yìí o. tọ́ bọ́mọdé bá sunmí kún mí a sì fèsì kéèsì lóńdì ìwọ Bídèmí fúnra rẹ̀ ló fọ́ ara rẹ̀ fà á ṣe nǹkan kékeré lójú rẹ̀ o ti bọ́ sí gbòòrò tí fẹ́ máa rè ká bòròbòrò ó bàyé jẹ́nu. tàti wẹrẹ ló bóyin ìtàkùn sùmọ̀gbẹ̀ ló bílẹ̀ òjọ́ lóró náà múgi òjọ́ lóró tọ̀ múlẹ̀ ní báyìí bọ́mọdé bá wá ìyẹn ayé ìjọ náà ní fojú kàn yín ọ̀run ìjọ ètò bá fojú kan náà nígbà Bídèmí o lẹ́kẹ̀ẹ́nì rẹ̀ rèé bàbá wọn jẹ́ pé ayé mọ̀ òpọ̀run ló máa Bídèmí o ó di méjì ẹlẹ́kejì rẹ̀ rí ẹ̀kẹta rẹ̀ ń lọ bó bá fi ń jẹ́ kẹta òde ọ̀run ni kó máa lọ yọjú sí Bídèmí o.
ọ̀rọ̀ wo a ti ṣèyí sí kọ̀rọ̀ yìí má dáa pọ́n o lóhùn. ẹ dákun mẹ́bẹ́ ní la ránṣẹ́ pé kí ni wọ́n ti ń porúkọ tọmọ òun jẹ́ náà. Olóhùndé. Èmi ló dé tá a wá rí. Kábíyèsí o mo ya ilé rẹ̀ mo sọ fún mo lè fẹ́ rí láàfin ó sì lóhùn ń bọ̀. tọ ẹ wo mi kábíyèsí ọkígbe ní ìní kọrin tí a lè jò tì ìwọ̀n sì lè ní lákàbà ń jókòó de àbá. ẹ má gbàgbé pé mo ní ìpàdé pẹ̀lú àwọn baálẹ̀ ìgbèríko pé kí wọ́n wá pàdé mi tó bá di ìyálẹ̀ ta. kábíyèsí. Wòmí dákun nbí o ti já wá tó lókù lọ́rùn ṣé kò sí orí adé ń bẹ̀ ni àbí kò sí àwọn ẹnìkan tó bọ̀wọ̀ fún. ẹ̀dùn bísí ẹ̀ ti já làálọ̀ yé ikọ́ ni okun lọ́rùn àìfónípéni àìfòníyànpénìyàn yé mara ọkọ̀ sábà ń tẹ́lá wọ̀lú. ẹ̀dùn níbi ẹ̀ tí a lọ yẹ kò sí àgbààgbà kẹ́ẹ́ bẹ́ẹ̀ gbòmí kò sóní ẹ̀kẹ́yẹ́ ń sáfù. òde tó fún fìlà sílé ihò ikọ̀rọ̀ lẹ gbogbo ló ń lè dàbúlẹ̀ fẹ́ ihò ọ̀dẹ́ aláṣẹ ìkejì oṣù là ń fọ yìí. nígbà ẹni a wá tá a sì ti wá ẹ̀hún tẹ́ bàbá wa sọ ni ẹ bá wa sọ. mẹ́bí wọ́n ni mò ń bá sọ̀rọ̀ àwọn ta ni ń jẹ́ àwa. àwa ni àwa lẹ́nu ṣe sí a sì ti wá.